Agbofaaji extra lele. Eyin na ti mo. E wa ba wa jo. Bi pe lagbofaaji extra. Amandara wa lara ya ni. Okay, mo le kaabo. Ari. Ala bi we ze o ma pere o. Mo ti dagba to alabi o eze ki bere o gbogbo bi n ba ti deserve respect owo alaji lo gori wole ye atere ni seyin ti ju pasu ma wonder ma so pe pasu fumbu ba so pasu le fumbu la la o se bo inji ba bi n ba ti deserve respect la ba ka la se ko yi e wo kin to gori wole so I'm on my into Rosa le dan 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 dan. Pass on my bag, yeah yeah. I'll be my bag. Into better see give out. Say. Again, dupe lowo Eledumare. Oba to da ye ati orun. Oba to gbele aye kale sori omi. Oba to wi be tin se be. Oba to ran wa lowo lose to koja atupada lose yi. Adupe lowo Eledua. Oun nikan na ni oba. Kabiyesi re Eledua. Gbogbo wa na la mo pe ile ya ti de ara gbogbo na lo zaya ani bawo le ran leya baba wa da na lo lo wa o o ni mo zaya won ki gbogbo awon momo ni baba le ran le lo zaya all my Muslim brothers and sisters bo ki yin Ola ku pale mo du. Adupe lowo Eledumare pe ele o ba wa laye o ba wa layo o ba wa lalaafia. Wo lori alore le di olowa. Alore radio. Thank you.
Nino Ministry of Information, Culture and Tourism. Olawale Peter. Emi ni atupa ti Eledumare gbe kale tin te mole fo maraye. Emi ni gbogbo araye npe ni baba e morija. Mo ki yin mo le kabo. E ku pale modun. A o se ase, ase modun odun la o ma se. Baba wa mosuwe. It's a very special. Okay now. I will love brother. Jabu jabu. Hey. Hey, I will love brother. You are gonna say. Ani show rich imbe sha. You are gonna know me if you care. Odi wa mo po ni ti bi ke ni bo to so fun mi sori ti yin be ye eh toju fe mo ra bankole toju bankole fe mo ra mo so alaji lo nbo lo ro yi eh agara wu ni yo eyan su kan mi lojo ta wa lai mo gba ti bobo yi agara wu ni yo eyan su kan mi lojo ta I want to love brother, Mojo. Then your love brother, Mojo. What about the opportunity? Yi? Asiko yi. Sabi. Only a one level, when your opportunity. Asabi ne, asabi. What about the dupelo a one yon te mi? I want him go li wole. I want him tell so jwe. Ala on boys to wani dupe. I want him ta jiki. I want him ta woju. Ala on boys to wani dupe ye. Motu fe ki ele hana. I want him ye ye relu. Bogu a yin te mi kwata kwata ni dupe. Ye ye relu. Ati logun pa. E ba n kidapo na. Ojo ga bi special. Bogu yin kwata kwata ni mo n ki. Awon te ti bade lo. Awon te ti bade. Asa. Emi omo yin na ni mo n ki yin. Olawale Peter. E ti lu London ile ke bi special wo so. Ani ke ba n ki bayo lori oke. Toju muri thunder yo. I love the thunder muri muri. Ba toju ala o ka do so yo so. Iye pe muri thunder ala ke so so. E ba n ki ara adugbo mi na. Baba Shakiru na n pe won ti won. Olori oko ni ti. E wo mo ki gbogbo yin. O si sa so. Mo le ka bo. Ku se pa da mo da. Ti ja ni ja ni o ko ya o ta kan rawo. E ma ba mi ki oga mi na n ku fun iso. Asabi le. The pastor in the house ni ye. Asabi le le. Asabi le le. E ko le. Asabi lele mo ma pade egbon kan ma ni ori mi thunder ba n toju ta doso o gba mo jire egbon ye gbeyin toju ba n kole ba fe tere la se di mora ni ye iyen fe mi awo wese boy o jesu kan ni o jesu kan mi lo jota O se sisas. Awo ta yin. O ko se fasin, ko je bi sara ku ja ni. Eyin oro ba bi family yin olori oko. Eyin na ma pe faji extra lele. Igorin baso. Number 1. O se o si ko mi o. Eyin o kan odi wo be o so. E ko ri mo su ko mi ojo ta. Su ko mi ojo ta. Bi ai bo se bi ni ni e pe. Ọgbẹ́ ni kí lòun ṣe lọ́wọ́ lọ́wọ́ báyìí. Mo sùkọ̀ bí ọjọ́ ta o. Mo bá sọ fẹ́ gbọ́n pé ọmọ ilé ìwé sì ni mí.
mo so pe ileiwe ni mo se nlo o wa ni ileiwe mo ni ileiwe ni mo se nlo emi o ma gba egbon ti jeun soke dada ebi ti mo fe egbon si ko ni mo begbon aja fun mi ni card mo ba wa egbon lo le o iya ba de ro dunde e wo ile ya ni ile ya ba de ro dunde o a jere le ya le a ti je eleyi adu to nbo adu je ileya pataki adu muslimi ladu ileya umbe laye laye mo wa laye ara mi gbogbo eyin muslim brother wa mo wa laye a kin yo mi yo mo anobi sallallahu wasallam a se opo e laye I'm dedicating today's program for all of you, for all of us. Ani eni todun ba de balaye, se boye ko sope ni. O ye ko dupe lowo Eledumare ni. Oni emi Olawale Peter se ndupe. Eja iwo ndupe. Wo bo ba ti ere ran odun ra. O ma ye ko dupe lowo Olorun. Ile ya ba de ro dunde. O da jo. Nse. Pataki lodun muslimi lodun ile ya. E wo odun pataki lodun yi. Lodun muslimi lodun ile ya. O iwo to ba reran pa lodun yi. Laye ara mi. O nbe laye laye mo. Bo ba je sikin la ri pa. Ba mi lo. Bo ba si je ja la ri pa. Bo ba si je pon mo na la ri pa. E je ka se tayo tayo. Wo ipo to wa ye. Opo awon eniyan lo fe wa ni ipo to wa yi. Aye ti won wa ko ni won fe wa. Lo de ta wa ni dupe lowo Olorun. Asunda alakunfa amamba ina KSA King Sunny Ade Oni iwo to ba ri eran pa lodun yi Asunda alakunfa o dupe lowo Olorun ina nitori ko de mi re si ko de mi re ni gbodo ope lo ye Eledumare ope lo ye oba awon oba e je ka ma dupe e wo ninu ipo kipo ta ba wa e je ma fo pe fun Eledumare e je ka ma fiyin fun oba awon oba ipe ta wa pe loni nitori Muhammad eni tabi ni lumeka o mo ni mo pade egbon na bo ba wa lo le o nigba ti mo dele ile nla ile alarambara anabi ise olorun mi ile ti fi la nja bo leyin nigba ti eyan ba lanu le ti to mo jade lenu ise lo si waju e wo ma ro enikankan pe o ma so pe ko le da fe yan kankan o ni mo se n so fun wo na we pe awon osika osika ti o wa nara eni jo re ran pa lodun yi o peran to ba do ti a se opo odun yi laye tani fe muhammadu emi fe muhammadu in good health ti ba ran enu re in well ti ba awon ti ba
abundance of wealth. Ta ba ri pa nu odun yi e je ka fope fo Olorun e je ka je tayo tayo e je ka je tope tope e je ka je pelu ite Olorun e wo e ma je ka ya o lo se nkan ti agbara wa o ka ya o alale kufa ruhaman ko ma lo je pe leyin odun la o ma ma sare kiri ti awon onigbese ti won ma ma le wa kiri dami loju beta ba se jeje beta ba fi suru si gbogbo e gbogbo adara ni gbeyin gbeyin ani mo sa pade egbon na egbon wa ni bo wole lo ni ki lo wa sele bayi shoti on mic. Okay, we are. Ki lo de gan? O ni ohun mo e ju gbogbo nkan to n ri lo. Mo ba so fun egbon pe Nigeria na ni bi ti Nigeria na sun wa de ni iwo na la ba ara wa. Bi pe a de n gbiyanju na. Ansari soke, ansari sodo. Ibi ti Nigeria ba wa de na ni. Egbon ni sa wole. Ngba ta ma wole tan la bere si soro. Eh ni ki legbon bere lowo mi eran ti pe lakoko o ti bere pe kini mo nse ti mo ni omo lewe ni mi pe student ni mi emi o ti mo ni ti oga ti egbon je ngba ye igba ti mo se debi to ngbe le mi se wa meni to je oni mo so pe pe niyan wo ti se to wo jeans o wa o bi a bedroom slippers mo foju die ni kankan o fa bon suwe san eh ayuba lo wole ye o ayuba lo wole ye it's time for bon suwe san egbon ni nitori ba se jo wa tele tele ohun fe fun mi ni nkan egbon yo kan pere on ti ma fe ke ba mi da si lori eto loni niye o ma fe ke gba mi niyanju lori e mo le mi oroko iya ni maro emi le mi oyeno baba ni o ti so fun pe on gbogbo suru ni ko si bi ti oluwa so ko ma de laye to ni debe o sode apirin to ba ti se suru ara le ara dugo to ba ti te jeje lode esin to sare koja ori emi le mi o korin mama fowo si egbon so fun mi wepe on fe fun mi lebon yo kan o ni ninu kan meji to on fe kakale ki mo yo kan be era da fe ni toju mi era ti pe omo lewe ni mi o awon ti o to mi kiki won ki won ni awon ta joje sa wa o ta joje de e ba mi fi atejise yin ranse si ori facebook wa facebook.com/aloreradio www.facebook.com/aloreradio or youtube alore atalore radio e de le fi atejise ranse si number yi studio number wa to nkoja lori loju screen yin ye 09039853731 09039853731 e le fi atejise yin ranse sibe na e dakun
mo fe ke gba mi niyanju ni. African rhythm is my choice. Oh yeah. Mosuwe Fuji is my sound. Oh yeah. Mo ti ma so n gbogbo gan. Bi ko ma le nikan lo ma fowo si ju ele baba re. Listen to the lyrics. Africa is our home. Nigeria is our country. Check to that groove. Anywhere you hear it. Mo so pe ajumose gbogbo wa ni. Because I'm a danger. Alagbanjo. Ati wo ati mi laojo tun orile ede ise. I'm a danger. Alagbanjo. Okunrinjo. Okunrinjo. Mosuwe Fuji. So nice. So nice. So nice. So nice. So nice. Egbon ni pe nitori gbogbo nkan to mo ti se fun un gba ti I struggle lati pari school se gbogbo e. O ni o fe fun mi ni nkan kan. Amo denjo, alagbanjo, okunrinjo, obirinjo. O ni kan pere ni ki mu nbe. Banjo, okunrinjo, okunrinjo. Mosuwe Fuji. So nice. Oh, so nice. Oh yeah. Hey, wo orin kiko. So nice. Hey, buni jare. Telen, telen. So nice. Telen, telen, telen. On ta ko yato sebon. Rumo. So nice. Rumo. Pak rumo. So nice. Kajojo, kajojo. So nice. Oh yeah. Hey, dakun e wo ni ki mu nu mejeji o. So nice. So nice. Eyin temi ni dugbe. So nice. Eyin temi ni ogun pa. So nice. Eyin temi ni wakajaye bade o la la e je njo die sele ariya de ayu bade o hey lo lo Amo arowo sadi ni lo nbo la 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 Saraki adi to ba mo ko to be o ya bo sagbo o ya malulu lo malulu lo se ngbo so ndu lati alore radio na ni malulu lo ba fi di so kale si secretariat Alo radio na ni. Asoro ere. E wo agbo faaji le wa. E ma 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 je ka soro ere. Eyin na ti mo pe weekends. Eyin temi ka fi dupe Olorun o. E ti gbo ti mo so tele. O ba ti le ti gbo fi mi gbo ran o. To loju to fi mi riran o. O lese o sa fi mi rin o. Ade dupe Olorun won ba ka soro ere eh edu to dupe ore ana agba mi si to nbo e ma so nbo ma je ka soro ere e wo e ma je ka ma mu faya o la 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 e ma je ka je aje su o Eran ti pe won tun won si lo ngbogbo. Pick up love. Kilo wi. Mr. Justin ma bori mo okay now. All right. Ewo. O lo ko le alarambara kan si ilu Eko. My kind of music is music of joy. Everybody ati paper ati gbogbo e patapata speed loko sori table sele sele fe mu je le e wo mo fe so nkan fun yin ore ko ore to ba se fun yan leni ma ro ko gbe o je le nke be ni o ba ti e lagbara lati so fun eleni ere ni mi o e ti gba mi sise o ya ka soro ere mo ba sore fe ni kukuru ko pon dana ko ni kukuru lo ma san fun e o le je eyan giga bo ba sanu eyan pupa loni
tó ń gbóná fẹ́lí. Kò pọn dandan pé ẹni pupa láṣe fún ẹ. Fẹ́lí. Láṣọre fún ẹ. Ìdé wà lẹ́gbẹ̀ẹ́dé. Ó lè jẹ́ èèyàn dúdú ló máa ṣoore fún ẹ padà. Bẹ́sùn ìbẹ̀bẹ̀sùn. Let's be our brother's keeper. Ẹ wo ilé yàtà wà nú ẹ̀ yìí. Ó ṣe hùn ẹni oúnjẹ óyá. Tí ẹbí kan sí ẹbí kejì bẹ́ẹ̀ bá ní owó láti dára ẹran ẹ lè pa owó papọ̀ ẹbí mẹ́ta ẹbí mẹ́rin ẹ lè pa owó papọ̀ kẹ́ ẹ fi ra ẹran ẹyọ gan kẹ́ ẹ jọ pin láàrin ara yín. Ọdún tà ń ṣe yìí ọdún ìfẹ́ ni. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Mo ló ní maraba. Àwọn tí ò bá sì wá lówó kankan rọ́rọ́ lọ́wọ́ láti ra ẹran àwọn tó bá ní ẹ bá ti pa ẹ jẹ́ ká ha dáadáa. Ká má ṣe dẹ́yìn kankan sí. Kí gbogbo àdúrà wa kó ba lè jẹ́ ìtẹ́wọ́gbà lọ́wọ́ Elédùmarè. Ayọ̀ sálẹ̀ mi ń ta. A kò jẹ́ bí ṣàwámẹ́. Ẹ wo èmi ni ọmọ yín Ọláwálé Peters. Tó dúró lórí rédíò yín, a lóore rédíò. The music is good in reading. Agbófa Jésù náà ni. Èmi mo sàn àlùjọpọ̀ ní bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Ṣùgbọ́n education sàn ṣàlàfẹ́ gbọ́. Ẹ̀yin tèmi ẹ má ju pàjùṣẹ̀ lásán ẹ fẹ́ tí inú lẹ̀ ó yá. Nínú ilé o. Ó lò ní ilé tó ń fẹ́ fún mi. Ẹ má ju pàjùṣẹ̀ lásán. Ẹ fẹ́ tí inú lẹ̀ tẹ́gbọ́. Ilé tá ń sọ yìí 3-bedroom ló wà bẹ́ẹ̀. My 3-bedroom flat. You are old. Bungalow. Kò sí nǹkan tí ò sí inú ẹ̀ tán. Fit sumari, what kind of. Ẹ rántí pé student ní ni o. Tell me now, let me know. Àbí kò ń ràn mí lọ́wọ́ lórí ẹ̀kọ́ tí mò ń lórí iléèwé tí mo wà lọ́wọ́lọ́wọ́ kò máa fún mi lówó. Méjèèjì tó kó kalẹ̀ nìyẹn. Oníṣẹ́ ilé ni kò ń fún mi ni. Àbí kò ń fún mi lówó kí n lọ fi ṣe skú mi. Fọlọ́. Kí n lọ fi parí skú mi. Don't be fooled by the body she has. Ẹ wo. Ọmọ tó lẹ́rù. Ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Ẹ̀sùn tó máa hó. Nítorí àkókò, àkókò ti ń lọ. Mi ò lákòókò mọ́ rárá. Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí www.facebook.com/aloreradio or YouTube at Alore Radio. Tàbí kẹ send text message yín sí 09039853731. Tó bá jẹ́ ìyìnlẹ̀ wà ní ipò tí mo wà, if you are in my shoe, èwo lẹ máa mú, ṣé ilé lẹ máa mú ni? Àbí owó tó fẹ́ fún mi kí n fi parí skú mi. Ẹ wo ibi tí n máa fi àdágbà ìtòsí lónìí ni. Ọmọ yẹn dùn púpọ̀. Bó tiẹ̀ ṣe jẹ́ pé wù mí kí n ṣe wà lórí rédíò síbẹ̀. Bàbá mi. Gba àkókò sí mọ́. Màmá mi kìlọ̀ fún mi. Kí n tó máa lọ. Mo ní láti dúpẹ́ pàtàkì. Mo dúpẹ́ oníbù ọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ oníbù ọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi. Mo fẹ́ dúpẹ́ pàtàkì. Lọ́wọ́ Executive God gómìnà wa, bàbá wa Ṣèyí Mákindé. Bẹ́ẹ̀ náà ni mo tún fẹ́ dúpẹ́ pàtàkì lọ́wọ́ Honorable Commissioner wa, Honorable Wasiu Olatubosun. Mo tún fẹ́ dúpẹ́ pàtàkì lọ́wọ́ Permanent Secretary wa náà. Mo ní ẹ ṣe o. Mo fẹ́ dúpẹ́ pàtàkì lọ́wọ́ ìyá mi. Ìyá àfin. My mentor. My producer.
ya fi ojo eda lo gbagbe olorun ko ba mene ni olorun o gbagbe enikankan olorun mi ni ewo olorun ni gbagbe yin appreciate mo dupe o fun ore ofe te fun mi dupe oni ani niwaju niwaju lopa ibi tin yo ma re si ani e oni jabo ni gba kankan e oni subo danu oni mu mo fe dupe pataki lowo baba mi na oga mi engineer wa onku sege e se mo dupe o for being there for me all the time. They are always in the studio with me. Hey, no, ni mo dupe lowo onku de bo de si te gba won si laran this time around. Gba mi oga mi pata pata na lo wa nbe. Awon number wa te soju e. Awon je ke ma ri mi ke ma gbo mi kete kete. Mo dupe lowo gbogbo wa. Emi ni omo yin Olawale Peter. Mo so fun yin pe alo rere di olewa. E ma ba wa share. E ma ba wa like e. E share nigba nigba. E ma like e nigba nigba. E ma je kawon eniyan ri. E je ki won gbo wi pe alo rere di o ti de. Wi pe alo rere di o ti sokale. Eni o ti se. Oni bu ara. I will be signing out from here now. I'm saying o to the lost bo. O dabo sa. O dabo ma. Radio Alore tiwantiwa Nibadan ipinle Oyo. Looto aluka wa ni eru Olodumare ni lo fi je pe aluka wa ni teyan ba se lori ododo Olodumare to leru na ni ba ni gbe agbekele isejoba omi tuntun tin be ni ipinle Oyo eyi ti gomina Seyi Makinde ndari ni yi lo fi je ogba ti isejoba yi ti gori alefa lo ti gbe ilana isejoba olopo merin kale eko ofe iwosan ofe igbelaruge oro aje ohun abo to gbopon lara aseyori ilana yi ni gbigba ilewe giga University Lautech fun ipinle Oyo owo onawo fa awon akeko omo ofin awon akeko gba wi ofe o si tun gbolukan sise iwosan ofe ni tibuto oro ipinle Oyo nipa kiko ile iwosan alabode si ward to din ni odunrun niye atunse awon ile iwosan to ti wa tele ohun ile iwosan alagbeka koro aje ipinle wa le ru gogo si a satunse awon ona to ti wa tele a si tun la tuntun iseyin soyo iseyin sogbo moso iseyin sokeo saki sogboro ati be be lo igbelaruge ise agbe ohun no oju popo to mole rokoso eto awon osise atosise feyin ti o si tete abo si duro ore ni ipinle Oyo ba won di onipakuti o ti esimi pakute won dide Olodumare to leru n ba isakoso igberu re gomina Seyi Makinde wa dupe fun atileyin gbogbo wa ni ipinle Oyo lagbara Olodumare ibire loke yi n gbe wa re ibire wo so ewedu begiri amala on gbona feli feli nibadan ilu radio alore.